àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú. Ọlọ́jọ́ ìbí sọ pé mo dúpẹ́, mo rí àánú gbà. Àyàkọ́lá wọlé, mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. Bó ẹ mọ kó jíire lò pọ̀ ilé o. Bó bá wà fèrè máa jó kó jíire nísàlẹ̀. Bó bá wẹ̀ mọ́ kó jíire. Bọ́lọ́jọ́ ìbí tó ní bá ti jíire àbùsẹ̀bùsẹ̀. Àyàkọ́lá wọlé fàjọ ọdún. Àádọ́ta ọdún lórí òkè ìpẹ̀yẹ kì í ṣe kéré mi. Mo bá ọdún pẹ́, mo bá ọyọ̀, mo bá ọdún pẹ́ lọ́wọ́ Elédùmarè tó mú ọrọ̀jọ́ tó ní o. Màmá amòye Olúwa ẹ̀kọ́ àjọ ọdún orí kádùn. Ọdún ayọ̀, ọdún owó, ọdún ìdùnnú, ọdún ire lẹ́màṣẹ́ lágbára Elédùmarè ọba. Màmá amòye Olúwa mo bá ọkọ bẹ́rí fún Elédùmarè. Ọ̀pọ̀ ni wọ́n jọ bí tí wọ́n ò sí mọ́. Màmá amòrórè Olúwa kókó àṣeyẹ. Màmá amòfẹ́ Olúwa òní fọdún eléyìí ṣàṣemọ́ orógbó ajẹ́ ògbó. Obì àbíkú dànù abárùn dànù fún ọ lágbára ọba Elédùmarè. Ó wà ní kánjú oníròhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ìgbàlẹ̀ rẹ̀ ò ní fọ́, àwọlé rẹ̀ ò ní ìyá òkè lọ́mọ lọ ò ní dẹnilẹ̀ lágbára Elédùmarè ọba. Ọkọ̀ ò ní kú mọ́ lórí bẹ́ẹ̀ lọ́mọ ò ní kú mọ́ lọ́wọ́. Ìwọ gan ò ní dẹni àkọlẹ̀ lágbára Elédùmarè ọba. Ò ní fi rúdú sóko, ó wá nígbà wọn ọmọ rẹ̀ sìn. Iṣẹ́ rẹ̀ ò ní dìṣẹ́, iṣẹ́ ìránṣẹ́ ò ní jábọ́ mọ́ lọ́wọ́. Ó wá níbẹ̀ ni àgbékiri lágbára Elédùmarè ọba. Orente'Classic akéwìlè ní kúkú ń jẹ́. Ó yá jẹ́ kí ọ bí ológun ẹrú. Wọ́n kì ọ́ bí oníwàpá ọgbọ̀n. Wọ́n kì ọ́ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Wọ́n kì ọ́ délé bàbá tó bí ọlọ́mọ. Ìyá tó bí ọlọ́mọ àtọkọ tó fẹ́ ọláyà gẹ́gẹ́ bá a ṣe ti rán mi. Ilé o ọmọ Ilérò sọpẹ́ ọmọ wọn lu Ilérò. Ilérò sọpẹ́ ọmọ odógigi ọmọ ìkòkò lámọ̀. Ọmọ ìyé yídú ẹ má máa yí kòkó lé àwọn bàbá tó bí ọlọ́mọ bẹ́ẹ̀ bá yí kòkó inú alámọ̀ àbàjẹ́. Ilé ọmọ dákúmódò á lu ọmọ ẹrú kan lé egbò ọmọ ọ̀rọ̀ lè ṣá. Ọmọ ọ̀rọ̀ tó bọ̀rọ̀ lẹ̀ ọmọ bẹ́rù bá lè fowó ọ̀kúkúrà ní ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ kò sẹ̀mí ẹgbẹ̀ẹ́jì o. Àmọ̀kẹ́ opomulero mọ̀jà lẹ́kàn. Òpórósọ òpógbàjà, òpórósọ òpógbọ̀n dúdú níwájú ọba. Ọmọ opomulero Jésù mo ní ọmọ ọ̀dà gànjọ gànjọ. Àyàkọ́lá wọlé máa gbọ́. Àyàkásọ Gbénga bá tí òfòlá wọlé mo ní o máa gbóhùn ẹnu mi. Mo máa gbọ́. Adéníkẹ́ Àyàkọ́lá wọlé mo ní o máa gbóhùn ẹnu mi. Aya wọn lókè orí ni. Aya àyàkí oníta àjígbá. Àyàkí oníta àjígbá náà ó kiri àwọn kan tó fẹ́ ọ láyà. Aya bẹ́rù bá jẹ́ àgbá tiẹ̀. Bí wọ́n bàbá jẹ́ àgbá tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ọmọ wòyíra ó má bàa rẹ̀ ẹrúkẹ́rú ni wọ́n lé àwọn kan tó fẹ́ ọ láyà. Ẹrúkẹ́rú abilala lẹ́nu. Àmọ̀kẹ́ òwò ti sọdún tòní. Ó wá ní fọdún eléyìí ṣàṣemọ́. Ìgbàlẹ̀ rẹ̀ ò ní fọ́. Àwọlé rẹ̀ ò ní já. Obìnrin rọgbọ̀dọ̀. Ọmọ dára ó dẹjọ́. Ẹwà rẹ̀ ò ní bàjẹ́ lágbára Elédùmarè ọba. Iṣẹ́ Olúwa wá nídìí iṣẹ́. Lọ́wọ́ wo àtọkọ àtàwọn ọmọ rẹ̀. Èmi Orente'Classic ló ń kí wa fọwọ́ mọ́ bẹ́ẹ̀. Ìran ọbẹ̀ níbẹ̀ sí ìran àtẹ̀lẹsẹ̀ abẹ́nà